wọn ti lè ṣí mi báyìí o, gbogbo nǹkan tí èló kan dé wà ń dàrú fún mi. Ta ni mo ṣe? Kí ni mo ṣe? Má bọkàn jẹ́ mọ̀, ṣé ò tí gbọ́ orin bàbá alágbára mo sinmi lé ọ ni? Orin tó jẹ́ wípé ó ń mú ìdùnnú wá, ó ń mú ìṣẹ́gun wá, ó ń mú ayọ̀ wá. Má jẹ́ ká fàkókò ṣòfò jẹ́ ń sáré bá gbòrìn yẹn náà sókè. Óyá ẹ bá mi gbé ókè bàbá alágbára mo sinmi lé ọ. Óyá. Bẹ́ẹ̀ni bàbá alágbára mo sinmi lé ọ, òun náà ni orin tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn láti ẹnu evangelist wa ìjúwòye Olayemi. Bàbá alágbára mo sinmi lé ọ, ẹ̀kúnrẹ́ rẹ̀ ń bọ̀ lọ́nà, ẹ kú àfojúsọ́nà, ó ń bọ̀ ni kò tí ì dé. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ lè pe nọ́mbà yìí 08103005785 lẹ́ẹ̀kan sí 08103005785. Ó ń bọ̀ ni kò tí ì dé. Bàbá alágbára mo sinmi.